Dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí a gbàdúrà ayérayé àgbéyìnga fún àánú àti oore ọ̀fẹ́ láti rí ọjọ́rú mìíràn nínú oṣù ìkẹwàá. Àdúpẹ́ nítorí pé ire ìtẹ̀síwájú ìgbéga àlùyọ àti àṣeyọrí yóò rú fún wa àti bí ìbànújẹ́ àìrójú àìráyè ẹ̀yin Olúwa yóò rú wọn kúrò ní ojú ọ̀nà wa ní orúkọ Jésù. Rọ̀tẹ́ ògbọ́lé ni yóò ṣiṣẹ́ ayé àti ọkàn wa nínú tó ti àgbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́rú ọjọ́ 16 oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ọjọ́ ọ̀la rẹ. A mú àkọ́sórí wa nínú ìwé Dìtàlórómì orí 4 ẹsẹ̀ 9. Kìkì kí ìwọ kí o máa kíyèsára rẹ, kí o sì ṣọ́ ọkàn rẹ gidigidi, kí ìwọ kí o má bàa gbàgbé ohun tí ojú rẹ ti rí, àti kí wọn kí o má bàa lọ kúrò ní àyà rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo, ṣùgbọ́n kí ìwọ kí o máa fi kọ́ àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Dìtàlórómì orí 4 ẹsẹ̀ 9 dé 7. Dìtàlórómì orí 4 ẹsẹ̀ 9 dé 7. Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo pa láṣẹ fún ọ lónìí kí o máa mú un wá ní àyà rẹ, kí ìwọ kí o fi máa kọ́ àwọn ọmọ rẹ gidigidi, kí ìwọ kí o sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ ìsọ nígbà tí ìwọ bá jókòó nínú ilé rẹ, àti nígbà tí ìwọ bá rìn ní ọ̀nà, àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀, àti ní ìgbà tí ìwọ bá dìde. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. Kò sí bí ó ṣe lè wù kí o gbìyànjú tó, o kò lè gbé ayé títí láéláé o. Ọ̀nà kan tí o lè máa fi gbé nínú ìran ọjọ́ iwájú ni nípasẹ̀ àwọn ọmọ rẹ. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ rẹ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ó ti kọ́ àwọn ẹ̀kọ́ kan nínú ayé èyí tí nínú wọn jẹ́ látàrí àwọn àṣìṣe tí o ti ṣe sẹ́yìn. O gbọ́dọ̀ rí dájú pé o kọ́ àwọn ọmọ ènìyàn tí o fi sílẹ̀ lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá ti pè ọ́ sílé àwọn ẹ̀kọ́ yìí kí wọ́n má bàa ṣe irú àṣìṣe kan náà tí ìwọ ṣe. Tí àwọn ọmọ rẹ bá ṣe àṣìṣe kan náà tí o ṣe, o kò kọ́ wọn dáadáa nìyẹn o. Ibi tí o bá ti dúró ni wọ́n gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀. Wọn kò sì gbọ́dọ̀ tún ṣe àṣìṣe irú èyí tí ìwọ ṣe mọ́. Tí o bá jẹ́ bàbá tí o kò sì fẹ́ kí àwọn ọmọ rẹ kí ó ga jù ọ́ lọ, ó túmọ̀ sí wípé ìgbéga rẹ yóò kú pẹ̀lú rẹ tí o bá ti kú. Abraham jẹ́ ẹni ńlá, Ísákì jẹ́ ẹni ńlá gidi, Jákọ́bù sì jẹ́ ẹni ńlá gidigidi. Bí ó ṣe yẹ kí ó rí gan-an nìyẹn o. Ní àwọn ọdún sẹ́yìn, kí Ọlọ́run tó fún mi ní ọkọ̀ òfurufú ti tèmi fúnra lára mi, ọ̀kan nínú àwọn ọmọ mi ọkùnrin ó ra ọkọ̀ òfurufú. Àwọn ènìyàn kan wí sí mi pé nítorí mo sọ ní gbangba, wọ́n wí fún mi pé ìwọ bàbá rẹ̀ o kò ní ọkọ̀ Mercedes Benz. Mo fèsì, ọmọ mi ló ní ọkọ̀ òfurufú yìí, òun ló rà á. Fi nǹkan tí ọmọ tìrẹ rà tí ó ní hàn mí. Lóòrèkóòrè mo máa ní kí àwọn ọmọ mi gbàdúrà wípé a kò ní mú mi lọ nísinsìnyí nítorí ibi tí mo bá ti dúró ni wọn yóò ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ mi kan ti darí àwọn ìjọ tí ó tóbi ju èyí tí mo darí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti jẹ́ alábòójútó gbogbogbò. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá ka ìwé òwe orí 13 ẹsẹ̀ 22, wàá rò pé ohun ìní ni Bíbélì sọ nípa ti owó ni. Tí ó bá jẹ́ ọkùnrin rere, tí ìwọ bá jẹ́ ọkùnrin rere, ogún tí wàá fi sílẹ̀ fún àwọn ọmọ rẹ ju owó lọ o. Ogún tó ṣe pàtàkì jù tí wàá sì fi sílẹ̀ fún àwọn ọmọ rẹ ni ọgbọ́n, orúkọ rere, àwọn ohun ìní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà o gbọ́dọ̀ kọ́ àwọn tí yóò bẹ̀rẹ̀ láti ibi tí o ti dúró, kọ́ wọn dáradára. Ní ìgbà mìíràn wàá ní láti fi àwọn ohun tí ò ń ṣe nísinsìnyí sílẹ̀ o láti kọ́ wọn, nítorí o gbọ́dọ̀ ṣiṣẹ́ sílẹ̀ fún wọn nítorí ọjọ́ ọ̀la rẹ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá mú àwọn ọmọ mi àti àwọn ọmọ ọmọ mi lọ sí ìlú wa níbi tí a lè dá wà ní àwa nìkan. Ní ìgbà yẹn màá sọ àwọn ìtàn fún wọn, màá dáhùn àwọn ìbéèrè wọn, a sì jọ gbàdúrà ara wa. Mo fi ogún sílẹ̀ fún ọjọ́ ọ̀la mi nìyẹn o. Mo lérò wípé ìwọ náà ń ṣe bẹ́ẹ̀ bákan náà. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: báwo ni o ṣe lè ṣiṣẹ́ sílẹ̀ fún ọjọ́ ọ̀la rẹ?
báwo ni o ṣe ń ṣiṣẹ́ sílẹ̀ fún ọjọ́ ọ̀la rẹ? ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ rere sílẹ̀ fún ọjọ́ ọ̀la mi. Kódà ní ìgbà tí mo bá kọjá lọ, kí ọrọ̀ mi kí ó sì máa fọhùn, kí ayé mi kí ó sì máa fọhùn fún àwọn ìran tí ó ń bọ̀ wá. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment káwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kí ó bùkún fún wa. Ó dàbọ̀.